won bere pelu owo ipese block imole to fi de ori tita cement fun awon onile ise to mole titi de ipese ohun mere mere miran ninu ogba ilewosan ijoba apapo to wa ni idiaba nilu abeokuta eyi ki n se ohun to dede waye bi ko se pelu ajosepo to donmoro laarin awon igbimo isakoso ilewosan ijoba apapo ti ojogbon adewale musa olomu lewaju re ifilole oko akeru kan ati keke maruwa meta miran tutun to waye lo je lati kun meta ti isakoso ilewosan na ti pese tele ri to fi ndi mefa bayi lati mu ayika ati ipese eto iwosan to dangajia pelu eto oro aje ile iwosan na gbiru si enu awon business a fe dale po a fe se ile ise omi a fe se ile ise bread so a de mo pe omi is every gbogbo eyan lo ni di omi so gbogbo ita lo ranta awon patient wa gbogbo awon to wa wo patient bi a ma ma ra omi lodo wa lati be a ma ma ri toro kobo ati dale ise block ile to n se block fo awon to ba fe ko le nu wa won ma wa gba block yi a tun ta cement won ma ra a de ma yowo yen ni iyo ti oni pa won lara gbogbo awon ta n gbese fun ati so fun won pe dandan ni pe ta ba ti gbese fun won odo wa ni won ti gbodo ra block ojogbon musa olomu salaye pe eyi ja ara oto to ti mu ile iwosan na gbere gedige siwaju si ninu eto oro aje re nibi eto ifilole na won fidi e mule pe aseyori gbogbo ti ile iwosan na ni akosile lo da lori ifarajin ati aikaare okan oga agba ile iwosan fmc diaba ojogbon musa olomu pelu iko isakoso re ati awon osise gbogbo kemi orunsolu sikiru lo ti n jabo oroyin fun ile ise nti abeokuta.